Akara, ole, ireke, oyin, adun, agun, gbogbo elu pepele pele bayi o. Adura re o gba o. Ase. Oluwa kemi ade oti. Omo Filistia. Oju ole ti o. Ase. Ebo re omo fe ebo re omo gba. Ase. Egbe re o gba o. Ase. Ase igbimo re. Ola awon ti won fi le alowo. Mojo komo ri be ase gbo elibu olododo olomi omi yalode o akika ase ege ase ara follow fe oju omi ti amo ni fe o amo na ni o apatewo wa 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 en ti ole be aye ole ni torun woro ki ni orun ije ti ka yo se egbe oga ogo apo bi epele apo dojo woni adele si tele ose ni kan di gbe ni ayoyo bo lojo ere tete ni waju olo yale egbe o egbe o wa kemi adio si apo mi bayi omo Filistia Wow.